Ọlọ́run a gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ ńlá èyí tí Ọlọ́run yọ̀ǹda fún wa. A gbé ọ̀gá fún àánú wọ Jésù. Bàbá, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa gbà yín wá. Ọlọ́run a tọ̀ wá ní alẹ́ yìí. A tọ̀ wá fún ìràpadà wa. A tọ̀ wá fún ọwọ́ àánú rẹ. A tọ̀ wá fún ọwọ́ ògo ìwọ Ọlọ́run lórí ayé ẹnìkan lórúkọ Jésù. Olúwa gbọ́ ọpẹ́ wa. Bàbá, lórúkọ Jésù fagbára rẹ hàn. Jésù bú jáde. Jésù náà wá gbára. A ó sì yìn ọ́. A ó sì máa gbé ọ̀gá. Jésù Olúwa wa àti olùgbàlà wa, àmín. Ọmọ Ọlọ́run jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí o fún oore ọ̀fẹ́ látó fún wa lónìí, fún àánú Ọlọ́run tó pọ̀ bí yanrìn lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Jésù ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ọ̀nà èyí tó lè fi àyè gbà wá, fún gbogbo ọ̀nà èyí ló fi gbà wá lórí ayé wa, lórí ayé àwọn ọmọ wa. Ọba tí ò jẹ́ asọkún, ọba tó ń pa á mọ́, ọba tó dá wa sí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó ṣeun. Olúwa ṣeun fún iṣẹ́ ìyanu rẹ̀. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa ti agbára. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́rù níyìn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ bàbá yìí èyí tó jẹ́ agbára fún wa. Jésù ó máa ṣeun. Alágbára gíga ó ṣe. Alágbára gíga ó máa ṣe. Alágbára gíga ó máa ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ó ṣeun ní gbogbo ọ̀nà. Dúpẹ́ lọ́wọ́ Jésù ní gbogbo ọ̀nà. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ó ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Mo mọ̀ pé wá ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa, mo mọ̀ pé wá ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ
Fún àǹfààní ńlá Ọlọ́run máa ṣe ó ní gbogbo ọ̀nà. Ìwé ká ti dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Jésù ṣe lórí ayé mi fún àǹfààní rẹ̀. Ọba tó fún wa láǹfààní láti jẹ́ alààyè ọkàn. Ọlọ́ba tó fún wa láǹfààní láti mojúbọ rẹ̀. Ọba tó fún wa láǹfààní láti wá síwájú rẹ̀ lónìí. Ìwé káfẹ́ mí ìmórí hàn níwájú Ọlọ́run yìí pé Jésù máa ṣe ó. Ó sọ mí di alààyè ọkàn, ó kà mí yẹ, òjòjú tì mí. Ó dá mi sí, ó pa mí mọ́ tọmọtọmọ tọkọtọkọ, tilétilé, ó jẹ́ aláàbò fún mi, ó sì jẹ́ olùrànlọ́wọ́ fún ayé mi. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Jésù torí pé ìwọ ìmọ̀ ọgbọ́n òye èèyàn kọ́ pé kò ń ṣe nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Ẹ ká mọ rírì Ọlọ́run, Ọlọ́run mo mọ rírì orí rẹ lórí ayé mi fún iṣẹ́ ìyanu rẹ. Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ olùgbàlà. Jésù mà ṣe wo, Jésù mà ṣe wo, Jésù ṣe o, Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi
Olúwa wa bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ àṣírí mi jì mí. Olúwa wẹ̀ mí mọ́ nínú ẹ̀jẹ̀ rẹ. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí lónìí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ọkàn mi mọ́. Sọ mí di ẹni ọ̀tọ̀. Sọ mí di ẹni ọ̀tọ̀ lónìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù bí tó wà yẹn pé Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa sọ mí di èèyàn ọ̀tọ̀. Olúwa ya ọkàn mi sí mọ́. Olúwa ya ayé mi sí mọ́. Ẹ̀mí Ọlọ́run wọnú ọkàn mi lọ. Olúwa ya mi sí mọ́. Ọmọ Ọlọ́run gbàdúrà kó béèrè fún ìyàsímọ́ Ọlọ́run. Pé kí Ọlọ́run kó yà ọ́ sí mọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ yà ọ́ sí mọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ yà mí sí mọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ yà mí sí mọ́. Olúwa wẹ̀ mí mọ́. Olúwa wẹ̀ mí mọ́. Olúwa wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa sọ mí di ènìyàn ọ̀tọ̀. Ọmọ Ọlọ́run gbàdúrà pé kí Ọlọ́run kó sọ ọ́ di ènìyàn ọ̀tọ̀ níwájú rẹ̀ lónìí. Ẹ̀mí Ọlọ́run kó wọnú rẹ. Ẹ̀mí Ọlọ́run kó jọba nú ayé rẹ. Ẹ̀mí Ọlọ́run kó jọba nú ọkàn rẹ. Olúwa jẹ́ kí ẹ̀mí rẹ kó jọba nú mi lónìí. Ní orúkọ Jésù. Olúwa jẹ́ kí ẹ̀mí rẹ kó jọba lórí ayé mi. Orúkọ Jésù yẹn. Pé kí Ọlọ́run kó fi ẹ̀mí rẹ kó jọba nú rẹ. Ẹ̀mí Ọlọ́run wá kó wá kúnnú ọkàn mi. Ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ wá kó wá kúnnú ayé mi. Ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ wá kó gbé mi wọ̀ bí iná. Orúkọ Jésù pé kí ẹ̀mí Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá sórí ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí ẹ̀mí má kó fi ọkàn rẹ ṣe ibùgbé. Kí ẹ̀mí má kó wọnú ayé rẹ lọ. Kí ẹ̀mí Ọlọ́run kó bà lé ọ. Ní orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run wọnú ọkàn mi wá. Ẹ̀mí Ọlọ́run wọnú ayé mi wá. Ẹ̀mí Ọlọ́run kúnnú ọkàn mi. Ẹ̀mí Ọlọ́run kúnnú ọkàn mi lónìí. Ní orúkọ Jésù. Máa bọ̀ pẹ̀lú agbára rẹ. Ẹ̀mí Ọlọ́run máa bọ̀ pẹ̀lú agbára rẹ. Ẹ̀mí Ọlọ́run máa bọ̀ pẹ̀lú agbára rẹ. Ẹ̀mí Ọlọ́run máa bọ̀ pẹ̀lú agbára rẹ. Ṣàkóso ọkàn mi. Ṣàkóso ayé mi. Wọnú ayé mi wá. Fi ọkàn mi ṣe ibùgbé. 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 Jẹ́ olùdarí ọkàn mi. Jẹ́ olùdarí ayé mi. Ọmọ Ọlọ́run gbàdúrà pé kí ẹ̀mí Ọlọ́run kó jẹ́ olùdarí ọkàn rẹ. Kó sì jẹ́ olùdarí ayé rẹ. Jẹ́ kí ẹ̀mí Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. Kó jẹ́ olùdarí ọkàn rẹ. Kó sì jẹ́ olùdarí ayé rẹ. Ọlọ́run mo fi jọba ayé mi lé ọ lọ́wọ́. Ṣàkóso rẹ̀ látòní lọ. Ní orúkọ Jésù. Ọlọ́run mo fi jọba ayé mi lé ọ lọ́wọ́. Ṣàkóso rẹ̀ látòní lọ. Wọnú rẹ̀ wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa porúkọ Jésù dáadáa. Ọlọ́run mo dé lónìí. Jẹ́ kí n rí àánú gbà. Ọlọ́run mo tọ̀ wá. I'm here before you. Olúwa jẹ́ kí n rí àánú gbà. Ọlọ́run mo tọ̀ wá lónìí. Jésù jẹ́ kí n rí àánú gbà. Lift your voice and pray. Gbàdúrà sẹ́. Bí kí Ọlọ́run kó jẹ́ kó rí àánú gbà láwùjọ àwọn èèyàn. Ní orúkọ Jésù yìí tá péjọ níwájú rẹ̀. Ọlọ́run jẹ́ kí n rí àánú gbà. Àánú Ọlọ́run fọhùn fún mi. Àánú Ọlọ́run jọba lónìí. Àánú kó ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Ọmọ Ọlọ́run ò bá béèrè fún àánú Ọlọ́run o. Àánú ni o kò ń ṣe nípa ipá. Kì í ṣe nípa agbára. Bí kò ń ṣe nípa àánú Ọlọ́run. Orúkọ Jésù. Ọlọ́run jẹ́ kí n rí àánú gbà. Nú àwọn tí ó sọ di aláyọ̀ láyé. Nú àwọn tí Ọlọ́run ó ṣàánú fún. Nú àti Ọlọ́run ó sọ di ọlọ́mọ. Olúwa jẹ́ kí n rí àánú gbà. Àánú rẹ kó fọhùn fún mi. Àánú rẹ kó ṣe tèmi lónìí. Láṣẹ pé ní làtó lè sáàdà pótàlì yìí. Ọmọ Ọlọ́run gbàdúrà dára. Bí kí àánú Ọlọ́run máa bọ̀ lórí ayé rẹ. Bí kí àánú Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. Kí àánú Ọlọ́run kó sọ̀kalẹ̀ sórí ayé rẹ. Kí àánú kó jọba fún ọ. Àánú Ọlọ́run sọ̀kalẹ̀ wá. Orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú fún ọ̀nà mi. Olúwa ṣàánú lórí iṣẹ́ mi gbogbo. Orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run kó máa bọ̀ wá. Ọwọ́ àánú Ọlọ́run kó máa bọ̀ wá. Ní orúkọ Jésù. Màálì oṣùtàlẹ̀ brada yìí. Ọwọ́ àánú Ọlọ́run kó máa bọ̀ wá. Orúkọ Jésù dáadáa. Bí kí ọwọ́ àánú Ọlọ́run kó máa bọ̀ lórí iṣẹ́ rẹ. Ọwọ́ àánú Ọlọ́run kó máa bọ̀ ní ọ̀nà rẹ. Ọwọ́ àánú Ọlọ́run kó máa bọ̀ lórí ilé rẹ.
ọwọ́ àánú ọlọ́run kó máa bọ̀ lórí iṣẹ́ rẹ gbogbo orúkọ Jésù pé kí ọlọ́run kó fi àánú fún ọ, àánú ọlọ́run jọba, àánú ọlọ́run jọba, àánú ọlọ́run jọba, ó àánú ọlọ́run jọba, àánú ọlọ́run jọba, àánú ọlọ́run jọba, ọlọ́run jọba, dúà pé kí àánú ọlọ́run jọba lórí ayé rẹ, kí àánú ọlọ́run kó jọba. Jésù kó ní ká àánú ọlọ́run kó jọba ní orúkọ Jésù. Jésù gbàdúrà sẹ́, Jésù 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 gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jésù máa bọ̀ wá o, Jésù omi retí rẹ fi mí lọ́kàn balẹ̀, pàdánù jẹ́ mi rẹ o bàbá, ìwọ nìkan ìgbòho. Jésù máa bọ̀ wá o, Jésù bàmí máa bọ̀ wá o, ó yá Jésù àmì ìrètí rẹ mo ní wá fi mí lọ́kàn balẹ̀, pàdánù jẹ́ mi rẹ o bàbá, ìwọ nìkan ìgbòho. Oní Jésù máa bọ̀ sẹ́, Jésù ó yá máa bọ̀ wá o, Jésù ó yá mi retí rẹ, ó yá fi mí lọ́kàn balẹ̀, pàdánù jẹ́ mi rẹ o, ìwọ nìkan ìgbòho. Ojú rẹ fún àánú sá, Jésù ó yá máa bọ̀ wá o, Jésù omi retí rẹ, bàbá mi máa fi mí lọ́kàn balẹ̀, pàdánù jẹ́ mi rẹ o, ó yá ìwọ nìkan ìgbòho. Jésù máa bọ̀, Jésù máa bọ̀ wá o, ọwọ́ rẹ dà Jésù, omi retí rẹ, fi mí lọ́kàn balẹ̀, pàdánù jẹ́ mi rẹ o, ìwọ nìkan ìgbòho. Oní Jésù máa bọ̀ sẹ́, Jésù oní máa bọ̀ wá o, lórí ayé mi Jésù àmì ìrètí rẹ mo ní wá fi wá lọ́kàn balẹ̀, bàbá mi jẹ́ wà rẹ o, ìwọ nìkan ìyàgò lè porúkọ Jésù. Olúwa mú ìbànújẹ́ ayé mi kúrò. Ọ̀pọ̀lọpọ̀ ló mọ tó bá rántí tí inú rẹ̀ kì í dùn, ọ̀pọ̀lọpọ̀ ló mọ ibi tó bá wà tí kò mú ayọ̀ rẹ kún. Orúkọ Jésù dáadáa bí tó wà yẹn, Olúwa jẹ́ kí ìbànújẹ́ mi kó kúrò. Olúwa sọ ìbànújẹ́ mi dayọ̀ lónìí. Gbogbo tó ń bà mí lọ́kàn jẹ́ tí ń ba inú mi jẹ́, owó tí ò jẹ́ kí inú mi dùn, orúkọ Jésù gbogbo tí ò jẹ́ kí ayọ̀ mi kún, ní orúkọ Jésù Olúwa mú ìbànújẹ́ mi kúrò. Gbogbo tó ń bà mí nú jẹ́, gbogbo tó ń bà mí láyọ̀ jẹ́, orúkọ Jésù dáradára bẹ́ẹ̀ kí Ọlọ́run kó mú kúrò nú ayé rẹ lónìí. Gbogbo tí ń bà ọ́nú jẹ́, tí ń bà láyọ̀ jẹ́, Olúwa mú ìbànújẹ́ ayé mi kúrò. Olúwa mú àṣetì, mú àmúbọ́ kúrò lórí ayé mi, ní orúkọ Jésù. Mú ìfàsẹ́yìn kúrò lórí ayé mi gbogbo. Ọlọ́run gbàdúrà sẹ́, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa mú ìbànújẹ́ ayé mi kúrò. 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 Orúkọ Jésù. Kí ìbànújẹ́ kó kúrò lórí ayé rẹ. Orúkọ Jésù. Kí ìbànújẹ́ kó kúrò lọ́nà rẹ. Ohun tó ń bà mí nú jẹ́, ohun tó ń bà mí láyọ̀ jẹ́, orúkọ Jésù dáadáa. Ọlọ́run mú kúrò. Masali kauri saida kàdíra àtò prada kapasi italia. Orúkọ Jésù dáadáa. Bẹ́ẹ̀ kí Ọlọ́run kó sọ ìbànújẹ́ rẹ dayọ̀, ní orúkọ Jésù. Gbogbo tó ń bà mí lọ́kàn jẹ́, gbogbo tó ń bà inú mi jẹ́, ní orúkọ Jésù. Gbogbo tí ò jẹ́ kí ayọ̀ mi kún, gbogbo tí ò jẹ́ kí n rí ayọ̀ ní gbogbo ọ̀nà, ní orúkọ Jésù. Orúkọ Jésù ọmọ Ọlọ́run, orúkọ Jésù dáadáa. Ọlọ́run mú ìbànújẹ́ ayé mi kúrò. Olúwa sọ ìbànújẹ́ mi dẹ̀rín, ní orúkọ Jésù. Gbogbo tí ń bà mí nú jẹ́, gbogbo tí ò jẹ́ kí n láyọ̀ láyé, gbogbo tí ò jẹ́ kí n láyọ̀ lórí ọmọ, ní orúkọ Jésù. Gbogbo tí ò jẹ́ kí n láyọ̀ lórí iṣẹ́, gbogbo tí ò jẹ́ kí dáyé mi kó tẹ̀síwájú, ní orúkọ Jésù. Olúwa mú ìbànújẹ́ kúrò nú ayé mi. Orúkọ Jésù ọmọ Ọlọ́run ò bá gbàdúrà pé kí Ọlọ́run kó mú ìbànújẹ́ kúrò nú ọ̀nà rẹ, ní orúkọ Jésù. Ó yá gbàdúrà.
ní orúkọ Jésù ó yá ní orúkọ Jésù sẹ́. Mo ní kí Ọlọ́run kó mú ìbànújẹ́ kó ohun tó ń bà ọ́ lọ́kàn jẹ́, ohun tó ń ba inú rẹ jẹ́, ohun tí ò jẹ́ kí ayọ̀ rẹ kó kún, ohun tí ò jẹ́ kó pọ̀ sínú rere ní orúkọ Jésù. Olúwa mú ìbànújẹ́ kó nú ọ̀rọ̀ mi ràlàlá sàtòlíàdà orúkọ Jésù. Olúwa mú ìbànújẹ́ kó nú ayé mi ní orúkọ Jésù. Mú ìbànújẹ́ kó nú ayé àwọn ọmọ mi gbogbo. Ó bá gbàdúrà ní orúkọ, ó dẹ̀gí ìbànújẹ́ kó dópin ní orúkọ Jésù. Màsọ́tò lẹ́kàlíàbà gbàdúrà sẹ́ kí ìbànújẹ́ kó dópin lórí ọmọ sẹ́. Olúwa jẹ́ kí ìbànújẹ́ mi kó dópin lórí ayé mi. Olúwa jẹ́ kí ìbànújẹ́ kó dópin lórí ayé mi gbogbo orúkọ Jésù. Olúwa jẹ́ kí ìbànújẹ́ mi dópin. Olúwa sọ ìbànújẹ́ mi dẹ̀rín ní orúkọ Jésù. Gbàdúrà sẹ́ ní orúkọ, kí ìbànújẹ́ kó fi ayé rẹ lẹ̀ ní orúkọ Jésù. Ìbànújẹ́ kó fi iṣẹ́ rẹ lẹ̀ ní orúkọ Jésù. Orúkọ Jésù dáadáa Ọlọ́run gbàdúrà ìbànújẹ́ dópin lórí ayé mi, ìbànújẹ́ dópin lórí ayé àwọn ọmọ mi, ìbànújẹ́ dópin lórí iṣẹ́ mi gbogbo orúkọ Jésù. Orúkọ Jésù bóun ti ń bà mí láyọ̀ jẹ́ kó dẹ̀rín lónìí, bóun ti ń bà ọkàn mi jà, bóun tí ò múnú mi dùn, bóun tí ò jẹ́ kí ayọ̀ mi kún orúkọ Jésù. Olúwa sọ ìbànújẹ́ mi dẹ̀rín ní orúkọ Jésù. Ìbànújẹ́ mi kó dẹ̀rín ní orúkọ Jésù. Orúkọ Jésù yẹn Olúwa sọ ìbànújẹ́ mi dẹ̀rín ní orúkọ Jésù. Masali kálíbà ó ṣàtàlíà. Ó bá gbàdúrà pé kí ìbànújẹ́ rẹ kó di ẹ̀rín lónìí ní orúkọ Jésù. Olúwa sọ ìbànújẹ́ mi dẹ̀rín. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa fà mí jáde, Olúwa fà ayé mi jáde nínú ipò tí mo wà yìí. Ipò tí ò tẹ́ Ọlọ́run, kò tẹ́ Ọlọ́run, ṣùgbọ́n wà ń bẹ̀. O tún fẹ́ jáde ayé ní òní jáde, ipò òkùnkùn nípò òní bọ́ ń bẹ̀. Orúkọ Jésù agbára jíǹde fà ayé mi jáde nínú àṣetì, nínú àmúbọ́láyé. Olúwa fà mí jáde lọ́wọ́ ìtìjú ènìyàn ká àríkà sàdólíà. Ó bá pọ̀ orúkọ Jésù. Olúwa fà ayé mi jáde, Olúwa fà mí jáde. Gbogbo agbára tó ní mi ní bọ́ lọ́wọ́ ipò tí mo wà yìí, gbogbo ipá ènìyàn tó ní mi ní jáde, gbogbo ipá ènìyàn, gbogbo agbákágbá tó orúkọ Jésù tó ní mi ní jáde nínú ipò tí mo wà yìí ní orúkọ Olúwa ṣe mọ́ṣẹ́ lónìí. Olúwa ṣe agbára náà mọ́ṣẹ́, ipá náà bàbá náà jẹ́, ète náà bàjẹ́ lórí ayé mi. Olúwa mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun àṣetì, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun àrọ́mọbí, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun àrọ́kọ, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun kókè yẹn máa yí lójú kan, ogun máa tẹ̀síwájú, ogun èrò ẹ̀yìn ní orúkọ Jésù. Orúkọ Jésù dáadáa Ọlọ́run mo fẹ́ bọ́ màsáàdà kàtàlíàbà. Ó bá gbàdúrà Ọlọ́run mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun mi lónìí ní orúkọ Jésù. Ogun tó di ayé mi mú, ogun tó di iṣẹ́ mi mú, ó yá ogun tó di ayé àwọn ọmọ mi mú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa bàbá mi máa jà fún mi, jà fún mi o. Ó yá jà fún mi o. Bàbá mi máa jà fún mi, jà fún mi o. Ó yá jà fún mi o. Lọ́wọ́ àṣetì ayé, jà fún mi o. Lọ́wọ́ ẹ̀gànṣẹ́, jà fún mi o. Lọ́wọ́ ìtìjú lórúkọ Jésù, jà fún mi o. Bàbá mi máa jà fún mi sẹ́, jà fún mi o. Lọ́wọ́ ẹ̀gàn lórúkọ Jésù, jà fún mi o. Lọ́wọ́ àgbàgbà parí sẹ́yìn, jà fún mi o. Lọ́wọ́ àgbà àti ìbájà sẹ́yìn, jà fún mi o. Lọ́wọ́ àǹfààní ayé sẹ́yìn, jà fún mi o. Olódùmarè jà fún mi, jà fún mi o. Ó yá gbàdúrà sẹ́ lórúkọ Jésù. Ó yá jà fún mi sẹ́ o, jà fún mi o. Ó yá gbèjà mi Olódùmarè, jà fún mi o. Jàyé àwọn ọmọ mi sẹ́, jà fún mi o. Bàbá mi máa jà fún mi sẹ́, jà fún mi o. Oníwo jà fún mi lọ́wọ́ ẹ̀gàn, jà fún mi o. Orúkọ Jésù
Olúwa jà fún mi ayé mi lónìí. Olúwa jà lórí iṣẹ́ mi. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun yìí. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun tó ń dojú ti ayé mi. Mo fẹ́ bọ́ ogun tó ń fa ayé mi sẹ́yìn. Olúwa, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun tó ń fi ayé mi ṣe yẹ̀yẹ́. Ogun tó ní pé ò ní bọ́. Ipá èèyàn tó ní pé ò ní lọ. Lórúkọ Jésù, ó yá jà fún mi kó gbà mí lọ́wọ́ ogun yìí. Ọlọ́run, ní orúkọ Jésù, ní àṣálẹ́ yìí Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Lọ́wọ́ ogun lé bàbá ètò di ayé mi gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Lọ́wọ́ ogun lé ìyá ètò mú ayé mi dání. Lọ́wọ́ ogun ọ̀rẹ́ lórúkọ Jésù ètò ní mi ní kọjá. Ọlọ́run ò bá gbàdúrà pé kí Ọlọ́run kó jà fún ọ, kó gbèjà rẹ. Olúwa jà fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbè mí níjà. Ẹ jà fún ayé mi. Ẹ gbọ̀n ìtìjú dànù, ẹ gbọ̀n ẹ̀gàn dànù. Ẹ gbọ̀n àṣetì dànù, ẹ gbọ̀n àmúbọ́ dànù lórí ayé mi. Ẹ gbọ̀n àṣetì dànù, ẹ gbọ̀n ẹ̀gàn dànù. Orúkọ Jésù, kí Ọlọ́run kó fi ìjà fún ọ, kó jà fún ọ, kẹ́rù kó bà ìwọ. Ó yá Ọlọ́run jà fún ayé mi. Ọlọ́run jà lórí iṣẹ́ mi. Gbogbo agbára múnidání, gbogbo agbára múnidání, gbogbo agbára fari ẹni sẹ́yìn láyé. Ní orúkọ Jésù, Olúwa ṣẹ níwájú mi lónìí. Orúkọ Jésù, k'Ọlọ́run kó ṣẹ. Ní orúkọ Jésù, ó dá kí àṣetì kó wọgbó. Ó dá pé àmúbọ́ kó wọgbó lórí ayé rẹ. Ní orúkọ Jésù, Olúwa jà fún ayé mi. Olúwa jà fún ọ̀nà mi. Olúwa gbè mí níjà. Ọlọ́run gbàdúrà pé kí Ọlọ́run kó gbé ayé rẹ níjà. Olúwa gbè mí níjà. Olúwa gbé iṣẹ́ mi níjà. Orúkọ Jésù, gba ayé àwọn mi níjà. Ní orúkọ Jésù, k'Ọlọ́run kó gbé ẹ̀tọ́ rẹ fún ọ lọ́wọ́ ènìyàn. Lọ́wọ́ agbára tó di ẹ̀tọ́ rẹ mú. Lọ́wọ́ agbára tó mú ògo rẹ dání. Lọ́wọ́ agbára tó tẹ ògo rẹ rì. Ní orúkọ Jésù, Olúwa jọ̀ọ́ jà fún mi. Kó gbẹ̀tọ́ mi fún mi. Olúwa jọ̀ọ́ jà fún mi. Kó mú tèmi lé mi lọ́wọ́. Olúwa jọ̀ọ́ jà fún mi. Ní orúkọ Jésù, kó bá mi ṣe tèmi láyé. Olúwa jọ̀ọ́ jà fún mi. Ní orúkọ Jésù, kó lànà àbáyọ fún mi. Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù pé k'Ọlọ́run kó jà fún wa. Ní orúkọ Jésù, k'Ọlọ́run kó jà fún wa. Olúwa jà fún mi. Kó fà mí jáde. Olúwa jà fún mi. Fà mí jáde. Olúwa jà fún mi. Fà mí jáde lọ́wọ́ ogun alẹ́ ní má dẹ̀yìn. Ogun tó sá títí fún tó lóun ò ní yàǹda rẹ. Ogun tó sá fún nínú tó lóun ò ní gbà. Ogun tó ní tó sá fún títí ní orúkọ tí kò ní kó fò kó níṣó. Ó yá k'Ọlọ́run kó gbọ́ ọ. K'Ọlọ́run jà fún mi lónìí. Olùgbàlà jà. Ọba tó jà fún Módékáì ní orúkọ Jésù níwájú Ámánì. Olúwa jà fún mi. Ó yá gbàdúrà. Olúwa jà fún ayé mi. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun yìí. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun àrọ́mọbí. Lọ́wọ́ ogun àṣetì. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun ẹ̀gàn. Ogun tó yẹ kó ń ṣe exam tó ń gbé gbági. Ó yá gbàdúrà. Rìkàtàlì sàtàlíà. Ogun tó sọ ọ́ dolódo ní orúkọ Jésù. Ogun tó sọ mí di aláìmọ̀ ṣe ènìyàn. Ó yá ní orúkọ Jésù. Ó yá gbà mí o. Ọlọ́run gbà mí o. Ọlọ́run gbà mí o. Ọlọ́run gbà mí o. Ogun afẹ́niṣe yẹ̀yẹ́ ní orúkọ Jésù. Ogun akẹ́gàn ẹni láyé ní orúkọ Jésù. Ogun ìkórìíra èèyàn tó ń kó ìwọ nìkan ni o ò gbúdọ̀ sọ̀rọ̀. Wọ́n á ní kí ló ń sọ, o ò gbúdọ̀ tú wí. Wọ́n á ní kí ló ń wí, wọ́n á ní kó gbẹ́nu sọ̀hún ni. Orúkọ Jésù. Ọlọ́run jà fún mi. Ó yá jà fún mi. Gbàdúrà sẹ́. Olúwa jà fún ayé mi. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun yìí. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun àṣetì ní orúkọ Jésù. Gbàdúrà lọ́wọ́ ogun tó yí mi ká. Olúwa jà fún mi. Lọ́wọ́ ogun ènìyàn. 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 Olúwa jà fún mi. Lọ́wọ́ ogun tó dó ti ayé mi. Lọ́wọ́ ogun tó ní kí n fò kí n nìṣó. Ogun tó ní kó ń rí bí wọ́n ti ṣe. Rakatalia, Satolia, Masatolia, Repatalia. Ogun tó ní pé àwọn òwò bó ti rí. Àwọn òwò bó ti ṣe ní orúkọ Jésù. Olúwa jà fún mi. Ogun tó ní pé wọ́n wò bí wọ́n ṣe rí gbà. Ogun tó ní pé wọ́n wò ọ̀nà àbáyọ fún ayé mi ní orúkọ Jésù. Masatalia. Gbàdúrà ní orúkọ Jésù. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù. Ọlọ́run mo wojú rẹ fún ìyanu. Olùgbèjà ènìyàn gbèjà mi. Mo wojú rẹ Ọlọ́run mi. Mo wojú rẹ Ẹlẹ́dàá mi. Ọmọ múrin ní o. Ọwọ́ ìgbà
èmi wo Jésù. Lára mi, ayé máa gbé ìmọ̀ ọwọ́ rẹ̀ dàgbà yàrá. Lára mi, ayé máa gbé ìmọ̀ gbogbo orí àgbàyà. Lára mi, ayé máa gbé ìmọ̀ gbogbo orí àgbàyà. Lára mi, ayé máa gbé ìmọ̀ gbogbo ẹ̀kan náà fi lọ̀ gbà. Lára mi, ayé máa gbé ìmọ̀ gbogbo ilé ìgbàyà. Lára mi, ayé máa gbé ìmọ̀ lára mi, ayé máa dé ìwọ̀ gbogbo ìdílé. Lára mi, ayé máa dé ìwọ̀ ọwọ́ rẹ̀ jàṣẹ́. Bóyá lára mi ṣẹ́ báyé máa dé ìwọ̀ gbogbo ìdílé. Lára mi, ayé máa dé ìwọ̀ gbogbo ìdílé. Olúwa gbọ̀yà lára mi, ayé máa dé ìwọ̀ gbogbo ìdílé. Lára mi, ayé máa gbé ìwọ̀ orúkọ Jésù. Olúwa mú ẹ̀gàn mi kúrò. Olúwa gbọ̀n ìyanu sọ̀nù. Ọ̀pọ̀lọpọ̀ ó máa orúkọ kò mọ ibi tó wà. Èèyàn lè tán ara rẹ̀. Ó máa tó ń fẹ́ ó mọ ipò tó wà. Ọ̀pọ̀ orúkọ Jésù. Olúwa bá ìsọ ìyà lára mi gbọ̀n ìyanu dànù. Olúwa jẹ́ kí n bọ́nú òpó tí mo wà yìí kò tẹ́ mi lọ́rùn. Mo sọ pé ó tì fún sẹ́ẹ̀. Olúwa mo sọ pé ó tì fún òun àṣetì lórí ọmọ. Mo sọ pé ìwọ àṣetì lórí ọkọ sẹ́. Ọmọ tó ń ṣe ọ́ àbí tí èèyàn bá ń tara rẹ̀ lókù. Orúkọ Jésù. Ọlọ́run mo sọ pé ó tì fún ogun ìṣẹ́. Ogun tí ń gbé tí ì lè gbé láyé. Kàyádà kùtàrí àdàbà. Ogun tí ò jẹ́ kó rọ́nà àbáyọ sẹ́. Ogun tí ò fẹ́ kó lu àlùyọ. Olúwa mo sọ pé ó tì fún ìwọ ogun. Olúwa gbọ̀nyànù olùgbàlà gbọ̀nyànù olùgbàlà gbọ̀nyànù olùgbàlà gbọ̀nyànù. Ò bá gbàdúrà kọ́lọ́run kó gbọ̀n ìyà rẹ dànù ní orúkọ ìyàtà fi ń lọ ayé rẹ, ìyàtà fi ń lọ ayé àwọn ọmọ rẹ, ìyàtà fi ń lọ lórí iṣẹ́, ìyàtà fi ń lọ lórí ìrìn àjò rẹ gbogbo. Orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run ẹ bá ń gbọ̀nyànù. Ẹ̀yin ogun ọ̀run ẹ gbọ́ òṣì dà lórí ayé mi. Ẹ̀yin ogun ọ̀run ẹ bá ń gbọ̀n tìjú inú ní gbogbo tó ń dojú tì mí, gbogbo tó ń dojú tì ayé àwọn ọmọ mi, gbogbo tó ń dojú tì ìrìn àjò mi gbogbo. Ẹ gbọ̀n ìyà lára mi ẹ̀yin ogun ọ̀run. Orúkọ Jésù dáadáa. Bí kí Ọlọ́run ọ̀run kó jọ kó ṣàánú fún ayé rẹ. Kó gbọ̀n ìyà táyé fi ń lọ ọ́, táyé fi ń jẹ ọ́. Ní orúkọ Jésù. Ó yá ìgbà mi ń bẹ lọ́wọ́ Olódùmarè. Ó yá gbọ̀n ìyà lórí ayé mi sẹ́. Ẹ̀gàn tó gẹ́ o. Ìtìjú yìí pọ̀ jù ní orúkọ Jésù. Màkúrà kàtàyà. Ṣèbí ìwọ níbi ìsádi mi, ìwọ níbi agbára mi. Ní orúkọ Jésù gbọ̀ ìyànà àbímọ yìí. Olúwa mú kúrò. Ìyà àríṣẹ́ yìí Olúwa gbọ̀n. O ti wá títí tí ayé ò fẹ́ kó rí. O bá po orúkọ Jésù. Olúwa gbọ̀n ìyànà lára mi. Ìyànà náà àmàgbọ́n rere ṣe, àmàrò tọ́ka sí, àmàrò rere dìmú. Ní orúkọ Jésù. Olúwa gbọ̀n ìyànà. Olúwa gbọ̀n. Olúwa gbọ̀n. Olúwa gbọ̀n. Olúwa gbọ̀n. Mo gbójúlé ọ. Mo gbẹ́kẹ̀lé ìwọ Ọlọ́run. Olúwa gbọ̀n ìyà mi nù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa àmín. Ẹ rántí pé àdúrà ń bẹ o. Àdúrà tá ti gbà táwọn yẹ tá gbàdúrà fún ọjọ́ méje. Èyí tá ya omi símọ́ tí ó fi omi yẹn láti wẹ ara rẹ. Tó fi omi yẹn láti wẹ ara ẹ fún ọjọ́ méje. Omi ọ̀tọ̀ọ̀tọ̀ fún ọjọ́ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n mo fẹ́ ká ìdí tá àti gbàdúrà yẹn ni pé mo fẹ́ torí pé kí íńtánẹ́ẹ̀tì kí lè wà níbi tí íńtánẹ́ẹ̀tì máa wà tá lè fi bẹ́tà. Torí mi fẹ́ kí kẹ́nikẹ́ni kó wà miss out lórí ẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ ló rò pé íńtánẹ́ẹ̀tì ò ṣe
ṣùgbọ́n ẹ jẹ́ kí n wà níbi tí íńtánẹ́ẹ̀tì yẹn á ti wà bẹ́tà so a lè gbàdúrà yẹn ní àárọ̀ mo rò pé lọ́jọ́ kan omi ọ̀fun ọjọ́ kan ọlọ́run ó lọ sọ fún Námánì pé ó ní kó lọ fi ara rẹ̀ sódò ó ní kó lọ wẹ̀. Námánì ó pinnu ọkàn rẹ̀ pé mo tẹ̀rù kó tiẹ̀ má jáde á kọ̀ gbọ́ lé mi lórí ni ẹ̀jẹ̀ á lọ, ṣùgbọ́n ọlọ́run ọ̀nà ọgbà bẹ́ẹ̀ o, ọ̀nà ọgbà ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ your faith is strong. I don't need that, I don't want to ní láti wẹ̀wẹ̀ kankan òótọ́ ni that's your faith. Ṣùgbọ́n ọlọ́run ló mọ ohun tó fẹ́ gbà ní ayé ẹ̀, ọlọ́run sì mọ ohun tó fẹ́ ṣe tí ẹni kó ṣáà ti gbàgbọ́ kò kọ̀ ya mi sí wọn kò fi wí ara rẹ̀. Arákùnrin kan mo gbọ́ ìtàn rẹ̀ omi ọlọ́run fi ṣe ìwòsàn rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọlọ́run fi ṣe ìwòsàn. Omi ló fi ṣe ìwòsàn o, omi ló fi ṣe ìwòsàn o, sòkú àlànàdá láàyè omi ló fi ṣe ìwòsàn. Sọ agbọ́ ọlọ́run tó ń fomi ṣe ìwòsàn ó ń bẹ mo sọ fún wa mọ́ ní ìgbà mi máa ń bè lọ́rùn pé kí ni ìdí láti sọ pé kó ṣe mi rí yín, ṣùgbọ́n àṣẹ ọlọ́run tẹ gbé dání gẹ́gẹ́ bí ìgbàgbọ́ nìyẹn a sì lo àṣẹ yẹn láti mú ìwòsàn wá lágbára ọlọ́run. A ó gbàdúrà yẹn láìpẹ́ yìí, láàárọ̀ wàá gbómi wàá máa gba omi ẹsẹ̀ lọ́jọ́ kan fún ọjọ́ méje ká sì wo nítorí wọn á ṣe lẹ́yìn yẹn ó porúkọ Jésù. Olúwa má jẹ́ ń gbàgbànà àdúrà, má jẹ́ ń wá lásán. Olúwa jẹ́ kí n rí tèmi ṣe. Tí ó bá gbálágbára ni ọ́ tí kò ṣe ohun tì ní ìwọ ọlọ́run. Olúwa jẹ́ kí n rí tèmi ṣe, tèmi má jò gbé, tèmi má jò bọ́. Wọ́n orúkọ Jésù dáadáa bí tó wà yẹn. Olúwa jẹ́ kí n rí tèmi ṣe, Olúwa jẹ́ kí n rí tèmi ṣe. Mo ní àwọn kan lẹ́nìí ẹnìkan ṣe márì ni, lẹ́nìí ẹnìkan ṣe bímọ ni, lẹ́nìí ẹnìkan ṣe ra ọkọ̀ ni, lẹ́nìí ẹnìkan ṣe kó sílé tuntun tó kọ́kọ́ ni, tiẹ̀ wá ń kọ́. Olúwa má jẹ́ tèmi ó gbé ní orúkọ Jésù, tèmi má jò gbé láwùjọ àwọn èèyàn láyé, tèmi má jò gbé, tèmi má jò sọnù ní orúkọ Jésù. Má jẹ́ tèmi ṣòro ṣe fún mi. Màsádàlà báwùrì kàtàlíà orúkọ Jésù, màsọ́tò líbrada orúkọ Jésù sẹ́, tèmi má jò ṣòro ṣe fún mi orúkọ Jésù. Kọ́lọ́run kó dá sí ọ̀rẹ́ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa mo ní mi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá, mi ò ní ṣòro ṣe ó yá o lórúkọ Jésù. Lẹ́mi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá, mi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ. Ọwọ́ rẹ dà Olúwa jẹ́ mi ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá, mi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ. Ó yá agbára ìyá láńbẹ lọ́dọ̀ rẹ bàbá. Ó yá lórúkọ Jésù. Ọlọ́run èmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ. Ó yá agbára ìyá láńbẹ lọ́dọ̀ rẹ bàbá. Mẹ́mà èmi ò ní ṣòro ṣe lórúkọ Jésù. Lórúkọ Jésù èmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Ó yá gbàdúrà sẹ́, èmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ. Ìyàtọ̀ gbàdúrà èmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Agbára bíyà àmbẹ lọ́dọ̀ rẹ bàbá mi, mi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Ó porúkọ Jésù. Adéyanjú òdi ọ̀run ìyanjú tèmi lónìí. Abániṣẹ́ òdi ọ̀run bá mi ṣe tèmi sẹ́. Ọlọ́run yànda re fún ayé mi, jẹ́ kí n ríre gbà, jẹ́ kí n rí àṣẹ lórí ayé mi. Àṣẹ tí kò dópin lónìí. Ohun tó ń dà ọ́ láàmú kó wá sópin, ohun tó ń dààmú ayé rẹ kó wá sópin, ohun tó ń dààmú ayé ọmọ rẹ kó wá sópin, ohun tó ń dààmú ilé rẹ kó wá sópin, ohun tó ń dààmú lórí iṣẹ́ kó wá sópin, ohun tó ń dààmú ayé mi lórí ọmọ kó wá sópin.
ohun tó ń dààmú lórí ọkọ kó wá sópin ní orúkọ Jésù. Ogun mi kó wá sópin ní orúkọ Jésù. Ogun mi kó wá sópin orúkọ Jésù dáadáa. Ọlọ́run lórúkọ Jésù. Ohun tó ń dààmú nínú ìrìnàjò mi kó wá sópin. Ohun tó ń dààmú ọ lójú àlá kó wá sópin. Ohun tó ń dààmú ọ lójú ayé ní orúkọ Jésù kó wá sópin. Tèmi ò gbúdọ̀ ṣòro ṣe fún mi Ọlọ́run alààyè ní orúkọ Jésù. Olúwa ṣe tèmi sẹ́. Olúwa yanjú tèmi. Olúwa yanjú tèmi. Olúwa yanjú tèmi. Olúwa gbárí mi fún mi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Olúwa mẹ́tọ̀ mi lé mi lọ́wọ́. Olúwa ṣe tèmi sẹ́. Olúwa dá mi lóhùn. Olúwa dá mi lóhùn. Olúwa dá mi lóhùn. Olúwa dá mi lóhùn. Olúwa dá àwọn èèyàn lóhùn. Olúwa ṣe tiwọn fún wa. Pàrọ̀ orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó yanjú tiẹ̀ lónìí. Ó yá lórúkọ Jésù. Kó sọ ọ́ dọ̀rọ̀ ọmọláyé. Mo ní kí Ọlọ́run kó sọ ọ́ dọ̀lọ́kọ ní orúkọ Jésù. Kó sọ ọ́ dẹ̀ tó ní ìwé ìgbélú ní orúkọ Jésù. Kó fún wa láṣeyọrí ní orúkọ Jésù. Lẹ́nu orí ọmọ. Kó fún wa láṣeyọrí lẹ́nu ìṣẹ́sẹ̀. Kó fún wa láṣeyọrí nínú àjọ gbogbo wa. Kó fún wa láṣeyọrí náà rẹ gbogbo wa. Kó fún wa láṣeyọrí àṣetì kó dópin ní orúkọ Jésù. Àṣetì kó dópin, ẹ̀gàn kó dópin, àbọ̀ kó dópin ní orúkọ Jésù. Lórí ayé rẹ lónìí ní orúkọ Jésù. Lórí ìrìnàjò rẹ lónìí àṣetì kó dópin ní orúkọ Jésù. Kọ́lọ́run kó yanjú tiẹ̀, kó bọ́ ṣe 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 tiẹ̀, kó dá sẹ́, mo ní kó dá sẹ́, ọ̀rọ̀ rẹ sẹ́, Kọ́lọ́run kó dá sí, ọ̀rọ̀ ayé rẹ sẹ́, Kọ́lọ́run dá sí, ọ̀rọ̀ ọmọ rẹ sẹ́, Kọ́lọ́run dá sí, ọ̀rọ̀ ọjà rẹ sẹ́, Kọ́lọ́run dá sí, ọ̀rọ̀ ẹ̀jú rẹ, Kọ́lọ́run dá sí, Olùgbàlà, Olúwa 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 dá sí, ọ̀rọ̀ àwọn èèyàn yìí, Olúwa dá sí, ọ̀rọ̀ jẹ́ wọn sẹ́, Olúwa dá sí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ìwọ tó bá ti ṣí fídíò yẹn, make sure kó ṣe bẹ́ẹ̀. Ìwọ tó bá ti wo page yẹn, ó rí ohun àkọ́kọ́ mo sọ, mo ní ká máa ṣí ẹ̀, ó jẹ́ ohun tó dára ti ṣe. Ìwọ tó bá ti ṣí ẹ̀ yẹ ká ṣe é, kó ṣe é ṣe ìrànjẹ́ alábùkún fún ọmọnìkejì rẹ nìyẹn. Ọ̀pọ̀ orúkọ Jésù sẹ́, ẹ̀yin ogun ọ̀run ẹ dìde nítorí ọ̀rọ̀ mi. Olúwa dìde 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 kí ọ̀rọ̀ mi kó ní ìyanjú. Gbogbo ọ̀rọ̀ mi tí ayé ti ta ní kókó, ọ̀rọ̀ ayé rẹ táyé tó ta ń kókó tí ò jẹ́ kó lójútùú. Ọ̀pọ̀lọpọ̀ kò tiẹ̀ mọ̀ bí tó gbà sí. Wọ́n pe níbo wọn fẹ́ lọ báyìí, níbo wọn fẹ́ gbà. Ọjọ́ orí ti lọ. Rátà ló sàtàlíà. Nkọ́pùrẹ̀dẹ̀ kápá ń sàtàlíà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òpin ni mo ti wá fẹ́ bẹ̀rẹ̀. Ọlọ́run lórúkọ Jésù. Ní ìkórìtà tí mo dé yìí tí ò yé mi máa láyé. Olúwa dé sọ̀rọ̀ mi. Pé ni mo tó wá fẹ́ gbé gbà. Mo wá fẹ́ yí sí. Mo tó wá fẹ́ bẹ̀rẹ̀. Táyé mọ́ bá bèrè pé ìwọ Ọlọ́run mi dà. Ọlọ́run tó sọ pé o mọ̀ yẹn. Ọlọ́run tó ní kó gbẹ́kẹ̀lé yẹn kọ́. Ndàlà ó sàtàrí ayé òkùnkùn yọ ṣùtú ẹnu ó porúkọ Jésù. Olúwa dìde nínú orúkọ Jésù ní ipò tí mo wà yìí. Olúwa dìde sọ̀rọ̀ mi kó wọ́nà àbáyọ jáde fún mi. Ọlọ́run gbàdúrà kó sọ fún Ọlọ́run nínú ipò tí mo wà yìí. Olúwa dìde kó wọ́nà àbáyọ fún ayé mi. Ọ̀nà àbáyọ tó sọ mí lórí láyé. Ọ̀nà àbáyọ tó gbà tèmi fún mi. Ọ̀nà àbáyọ tó ṣe tèmi fún mi. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, orúkọ Jésù kọ́nà kó fún ọ̀nà àbáyọ dúà lórúkọ Jésù Kristi. Olúwa ọ̀nà àbáyọ mi o, ó ń bẹ lọ́wọ́ Olúwa o. Ọ̀nà àbáyọ mi, ó ń bẹ lọ́wọ́ Olúwa. Ọ̀nà àbáyọ mi, ó ń bẹ lọ́wọ́ Olúwa. Ọ̀nà àbáyọ mi, ó ń bẹ lọ́wọ́ Olúwa. Wọ́n ní ojú ti Dáfídì, ojú kò tí o. Ọ̀nà àbáyọ mi,
kó yànda rẹ̀ fún ọ láyé. Báyọ̀ mẹ́rin ó mẹ́ oyè gbàdúrà ṣẹ́ oyè ọ̀nà àbáyọ̀ mi ṣẹ́. Bàbá mi máa Kẹ́hìndé ò bá múra sọ̀rọ̀ rẹ̀. Ọ̀nà gidi máa jókòó má la ọ̀nà ayé mi là. Ọ̀nà gidi mọ́ òrùn kó má fògbó ríran ògo mi tàn jáde. Ọ̀nà òkìndí mọ́jọ́ kó má là ìwọ ọ̀nà ayé mi fún ìgbéga ayé kó làṣẹ. Ọ̀nà òkìndí mọ́ òrùn kó má fògbó ríran ìwọ ògo mi tàn. Ògo mi tàn jáde káyé rí. Ògo mi tàn jáde kí ayé rí. Ògo ayé àwọn ọmọ mi tàn jáde. Gbogbo agbára fọwọ́ dí ògo, gbogbo agbára fọwọ́ dí ògo èèyàn láyé, gbogbo agbára fògo ẹni sẹ́yìn ní orúkọ Jésù, gbogbo agbára èèyàn àfògo ẹni gbá bọ́ọ̀lù orúkọ Jésù. Mahari Pauli Stida Kalia lèrè àdìdíkè Frodoko Frada Sida Toria orúkọ Jésù ó dá kí ògo ayé mi tàn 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 orúkọ Jésù. Ògo rẹ dínà tó tàn láwùjọ àwọn èèyàn láyé. Ò bá porúkọ Jésù dáadáa ó dá tó ògo ayé rẹ kó tàn láàrin àwọn ọ̀rẹ́ rẹ. Ó yá ó yá ó yá ó yá ó porúkọ Jésù. Olúwa mú ògo mi tàn jáde. Ògo tó dá mọ́ mi ní orúkọ Jésù. Apàrọ̀ ògo tó ti pàrọ̀ ògo. Ajé ògo gbé tó ti jí ògo rẹ gbé. Kọ́lọ́run kó jà fún ọ kó gbògo rẹ fún ọ. Olúwa jà kó jà fún mi kó gbògo mi fún mi. Ní orúkọ Jésù lọ́wọ́ ajé ògo gbé àtẹ̀gbọ́ ẹni rì. Ó yá ògo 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 ẹni tí ò fẹ́ kó ògo rẹ kó tàn, ẹni tí ò fẹ́ káyé kó ògo rẹ. Ọlọ́run gbà lọ́wọ́ àtẹ̀gbọ́ ẹni rì láyé. Agbógo mú agbógo pamọ́. Orúkọ Jésù Ọlọ́run gbàdúrà. Olúwa gbà lọ́wọ́ ipá náà. Olúwa gbà lọ́wọ́ agbára èèyàn náà. Ní orúkọ Jésù tí ò fẹ́ kí ògo mi jáde, èyí tí ò fẹ́ kí ògo mi tàn láwùjọ àwọn èèyàn láyé. Orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run jà fún mi. Ọba pàtóòlì àgàbà Ọlọ́run gbògo mi fún mi. Orúkọ Jésù Ọlọ́run kó fún ọ lógo tiẹ̀. Ajógo gbé agbògo sọ gbogbo ẹni sọnù. Ní orúkọ Jésù Olúwa gbògo mi fún mi. Lọ́wọ́ èèyàn tó di ògo mi mú, lọ́wọ́ èèyàn tó di ògo ayé àwọn ọmọ mi mú. Orúkọ Jésù Olúwa gbògo ayé mi fún mi. Olúwa gbògo ayé mi fún mi. Olúwa gbògo iṣẹ́ mi fún mi. Olúwa gbògo ilé mi fún mi. Olúwa gbògo àwọn ọmọ mi fún mi. Orúkọ Jésù kọ́lọ́run kó gba ògo rẹ fún ọ. Olúwa gbògo mi fún mi sẹ́. Ògo mi tàn jáde. Ògo ayé àwọn ọmọ mi tàn jáde. Ògo iṣẹ́ mi tàn jáde. Ògo ilé mi tàn jáde. Ògo ìrìn àjò mi tàn jáde. Ajógo gbé agbógo sọnù. Abògo ẹni jẹ́. Atògo ẹni rì. Ní orúkọ Jésù. Ẹni tó rógo rẹ arógo ṣáájú ológo. Ní orúkọ Jésù. Ẹni tó ti rógo ayé rẹ ṣáájú ògo rẹ. Gbà ọmọ yóò mọ̀ ṣe rere. Ọmọ yóò mọ̀ rí bá ti ṣe. Ọmọ yóò mọ̀ tẹ̀síwájú láyé. Ètè ń bá ògo jà. Ní orúkọ Jésù. Ẹni tó rógo ìṣeré rẹ. Ẹni tó rógo ògo rẹ. Ẹni tó rógo ìbùkún rẹ. Ẹni tó rógo ẹwà rẹ. Ètè ń bá jà. Ọlọ́run dìde nínú agbára rẹ. Olúwa kọlù ú. Orúkọ Jésù dáadáa. Olúwa kọlù ú. Arógo gbogbo jà. Arógo gbogbo bínú. Ní orúkọ Jésù. Ètè ń yọ ayé mi lẹ́nu. Ètè ń yọ iṣẹ́ mi lẹ́nu. Arógo gbogbo jà. Ní orúkọ Jésù. Ètò ní ògo mi ò ní tàn dẹ̀. Ètò ní ògo mi ò ní tẹ̀síwájú dẹ̀. Ètò gbogbo ayé mi ò ní fara. Orúkọ Jésù.
Olúwa kọlù wá, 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 orúkọ Jésù, Olúwa kọlù wá, orúkọ Jésù, Olúwa kọlù wá, orúkọ Jésù, orúkọ ẹni tó ń bá ògo ayé rẹ jà, ẹni tó bá ògo iṣẹ́ rẹ jà, arógbógbógo jà, arógbógbógo bínú ní orúkọ Jésù tí ń yọ ayé mi lẹ́nu, ètí ń yọ iṣẹ́ mi lẹ́nu, ètí ń yọ ìrìn àjò mi lẹ́nu, Olúwa kọlù nú agbára rẹ, Olúwa kọlù nú agbára rẹ orúkọ Jésù, ẹni tí bá ògo ayé rẹ jà, ẹni tí ò fẹ́ kí ògo rẹ kó tàn, ẹni tí ò fẹ́ kí ògo rẹ káyé kó rí, ní orúkọ Jésù, orúkọ Jésù dáadáa, Olúwa yọjú sí lónìí nú agbára rẹ, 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 orúkọ Jésù, Ọlọ́run kó yọjú sí ogun, kó yọjú sí ọ̀tá rẹ ní orúkọ Jésù, ó yá yọjú sí ogun tí ń jayé mi, Olúwa yọjú sí ogun tí ń jayé àwọn ọmọ mi, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, kò sẹ́ni tí ò lógun àbí tó bá ń ta rẹ̀ kò sí èèyàn kan láyé tí ò lógun o, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ogun ní ògbólógbò ẹ̀ lógun ó dìde sí ayé ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ní ìbẹ̀rẹ̀ ayé ẹ̀ lógun ó ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n kò sẹ́ni tí ò lógun, àtàgbà àtọmọ kékeré lógun wà. Téèyàn bá ti mí tó ní ẹ̀mí iyì àbí téèyàn bá ń ta ẹ, ó sọ wọ́n don't be ignorant of the devices of devil. Májè èṣù tàn jẹ, gbogbo rẹ̀ ń rọ́ọ̀sì, gbogbo rẹ̀ ń dùn. Ó po orúkọ Jésù, ogun mi, ogun ayé mi, ó yá lórúkọ ogun Fáráò tó wọnú òkun pa pẹ̀lú ọmọ Ísírẹ́lì, ó máa bá wọn jáde. Ogun ayé mi tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o, lórúkọ Jésù kó máa gbàdúrà lọ. Ogun Fáráò lórúkọ Jésù tó wọnú òkun padà pẹ̀lú mi lónìí o, bàbá lórúkọ Jésù kó máa gbàdúrà. Bàbá ogun Fáráò lórúkọ Jésù ó wọnú òkun pa pẹ̀lú ọmọ Ísírẹ́lì, bàbá mi máa ó máa bá wọn jáde. Ó yá ogun ayé mi lórúkọ Jésù ó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o, ó yá lórúkọ Jésù ó máa gbàdúrà lọ. Ó porúkọ Jésù, ogun tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí, ogun tó wọnú ayé mi lójijì. Ó nígbà tí ọmọ ènìyàn ń sùn, ó ní ọ̀tá wá, ó sì fọ́n nǹkan burúkú sínú ọgbà rẹ̀. Ogun tó wọnú ayé mi ní ọ̀sán, ogun tó wọnú ayé mi ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé mi o. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ṣe dúró tí ayé ẹ̀ ti gbógun, ọ̀pọ̀lọpọ̀ lọ́sàn-án ni, ọ̀pọ̀lọpọ̀ ogun dìde sí alẹ́. Orúkọ Jésù, ogun tó mú tó bá lè jẹ́ ní orúkọ Jésù, Olúwa ṣẹ́ wọlé. Ogun tí mo gbé wá síwájú ìwọ Ọlọ́run nú àdúrà yìí, ogun àrọ́mọbí mi, ogun àrọ́kọ, ogun àṣetì, ogun àríṣẹ́ àríwè gbèlú, ohun tó ń da ayé mi láàmú, ohun tó múnú mi dùn, ohun tó mú ayọ̀ mi kún tí mo gbé wá síwájú rẹ, Olúwa yanjú rẹ lónìí, má jẹ́ ń gbógun mi jáde. Yàrá làbọ̀ ṣàtàlẹ̀ àbá ní orúkọ Jésù. Ọlọ́run gbàdúrà, má jẹ́ ń gbé ogun mi jáde báyìí bàbá. Ogun mi má jẹ́ ó bá mi jáde nínú àdúrà yìí. Ogun tó dó ti ayé àwọn ọmọ mi má jẹ́ ó bá wọn jáde nínú àdúrà yìí lórúkọ Jésù. Mo bẹ̀bẹ̀ ní rìkátà lùzídàyà,
Ọlọ́run mo bẹ̀bẹ̀ mú ojú rẹ fún ìyanu, mo bẹ̀rẹ̀ fún agbára ní orúkọ Jésù. Ogun mi ò gbúdọ̀ bá mi jáde, ogun ọ̀run ẹ gbà mí orúkọ Jésù. Ogun ọba ọ jáde. Ọlọ́run ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́ ní àṣẹ wọlé ní kò ṣẹ́, ní àṣẹ wọlé ní kò ṣẹ́ ogun ayé mi. Ogun yóò gbúdọ̀ bá mi jáde. Ọmọ Ọlọ́run gbàdúrà. Ogun yóò gbúdọ̀ bá yí rẹ jáde. Ogun mi ò gbúdọ̀ bá mi jáde orúkọ Jésù. Olúwa ṣẹ́ ogun mi ní àṣẹ wọlé, àṣẹ wọlé ní kò ṣẹ́. Ogun tó dó ti ayé mi, ogun tó dórí iṣẹ́ mi, ogun tó dó ti ìrìn àjò mi gbogbo orúkọ Jésù dáadáa bí tó wà yẹn. Olúwa ṣẹ́ ogun mi ní àṣẹ wọlé. Ogun àrọ́mọbí ṣẹ́, ogun àṣetì lẹ́nu iṣẹ́, ogun àṣetì nú ẹ̀zámù ní orúkọ Jésù. Ogun tó ní mi ní rí gbà, ogun tó ní mi ní lọ sẹ́ nú àdúrà ìkòwúrò bá mi jáde. Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́. Olúwa fínánsì ogun ayé mi, Olúwa fínánsì ogun ayé mi, Olúwa jẹ́ ogun ayé mi run. Olúwa fínánsì, Olúwa jẹ́ ogun ayé mi run orúkọ Jésù mi tó wà yẹn. Olúwa jẹ́ ogun ayé mi run ní orúkọ Jésù. Ogun lórí ọmọ, ogun lórí ọkọ, ogun lórí iṣẹ́, ogun nírìn àjò, ogun lórí ọ̀nà rẹ̀ ní orúkọ Jésù. Olúwa jẹ́ ogun ayé mi run orúkọ Jésù. Jorun, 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 olùgbàlà, jorun, olùgbàlà, jorun, olùgbàlà, jorun, olùgbàlà, jorun. Gbàdúrà kọ́lọ́n kó jó ogun rẹ run. Ó dọ̀ kó ogun rẹ kó ṣẹ́ lónìí orúkọ Jésù. Ogun rẹ kó ṣẹ́, ogun ìtìjú, ogun tó mú ọ dẹ̀jẹ̀ lára. Ẹnìkan nìyẹn rádà ó sàtánì àdá. Ẹnìkan mò ń sọ fún ẹ, ogun tó mú ọ da ẹ̀jẹ̀ lára. Ẹnìkan nìyẹn o. Ogun tó mú ọ da ẹ̀jẹ̀ lára, tẹ́jẹ̀ ẹ̀jẹ̀ yẹn jáde tí ò dúró. Makali sáìdà ó ní orúkọ Jésù. Ogun yìí yàkátà ni ó ṣì dàbà lónìí inú àdúrà yìí. Olúwa ṣe, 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 olùgbàlà, Olúwa ṣe, olùgbàlà, Olúwa ṣe, olùgbàlà. Ìwọ tó wo orísun, tó wo arábìnrin orísun ẹ̀jẹ̀ tó ẹ̀jẹ̀ rẹ̀ sàn. Ó yá orísun ẹ̀jẹ̀ tí ń jọ lára rẹ̀ kó gbẹ. Ó yá kó gbẹ, orísun ẹ̀jẹ̀ yẹn kó gbẹ, orísun ẹ̀jẹ̀ yẹn kó gbẹ, orísun ẹ̀jẹ̀ yẹn kó gbẹ ní orúkọ gbogbo agbáta kàtóòlì ẹ̀kúṣíra kàdíàdà màúrà pẹ́ọ́rì sídà. Ohun táyé fi ṣí ọ́ nìdírí kẹtẹ́ọ̀rì pọ́ọ̀lì pàṣírí kẹrìà wà yí kárí pàṣírí kọtàlẹ́ àlónì lórúkọ Jésù kó dópin, kó dópin, kó dópin. Ẹni tó di ẹrù ni ó gbẹrù rẹ̀ ní orúkọ Jésù. Ẹni tó di ẹrù ni ó gbé ní orúkọ Jésù. Ìwọ bọ́ lọ́wọ́ ogun yìí. Ó bọ́, ó bọ́, ó bọ́, ó bọ́, ó bọ́, ó bọ́, ó bọ́ tọmọtọmọ, ó bọ́ tọkọtọkọ, ó bọ́, ó yá, ó bọ́, bọ́ àṣẹ Olódùmarè ni ní orúkọ Jésù. Mo ní kó bọ́ lọ́wọ́ ogun yìí ní orúkọ Jésù. Mo ní kó bọ́ lọ́wọ́ ogun yìí ní orúkọ Jésù. Mo ní kó bọ́ lọ́wọ́ ogun yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa orúkọ Ọlọ́run kó gbẹ̀san rẹ lára ọ̀tá rẹ lónìí. Olúwa gbẹ̀san mi lára ọ̀tá mi. Olúwa gbẹ̀san, Olúwa gbẹ̀san, Olúwa gbẹ̀san mi lára ọ̀tá mi. Ọ̀tá kò fẹ́ kó rí bí gbọ́rí sí o, kò fẹ́ kó rí bí gbígbàláyé. Ọ̀tá tó pinnu, Olúwa gbẹ̀san lónìí. Ọ̀tá tó pe tèmi níyàsẹ́, ọ̀tá tó pe tiẹ̀ ń yà láwùjọ ènìyàn, ọ̀tá tó pe tayé àwọn ọmọ rẹ níyà, ọ̀tá tó pe tiṣẹ́ rẹ níyà pé ó ṣiṣẹ́ ni bí aago ni. Rùdágàrà ó sàkádà lè brando kò tó lè gèbó ṣàtàríà ní orúkọ. Olúwa gbẹ̀san, Olúwa gbẹ̀san, Olúwa gbẹ̀san mi lára ọ̀tá mi. Olúwa gbẹ̀san lọ́wọ́ agbá tó gbógun tì mí. Olúwa gbẹ̀san orúkọ Jésù. Kí Ọlọ́run kó gbẹ̀san ní orúkọ Jésù dáadáa. Ó bá orúkọ Jésù kó gbọ́ pé kí Ọlọ́run kó gbẹ̀san, kó gbẹ̀san, kó gbìjà rẹ̀. Olúwa gbẹ̀san. Gbàdúrà sẹ́, Olúwa gbẹ̀san orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù. Ọlọ́run ohun tí mò ń fẹ́, Olúwa fi fún ayé mi lónìí.
orúkọ Jésù ohun tí mo fẹ́ nù àdúrà yìí Olúwa fi fún mi, Jésù fi fún mi, yé wá ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ó ní ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ohun ọkàn mi fẹ́, ṣe fún mi bàbá, bàbá ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o, ṣe fún mi, ṣe fún mi o bàbá, bàbá mi máa ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ọlọ́run ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi. Síwájú láyé ìwọ ló mọ tó fẹ́ láyé rẹ o, ìwọ ló mọ tó ń gbàládùá, Olúwa yàǹda rẹ̀ fún mi. Ohun tí ọkàn mi fẹ́ ní pé kí n di ọlọ́mọ láyé orúkọ Jésù wúrà pound sí Zakaria. Ohun tí ọkàn mi fẹ́ pé kó ṣílẹ̀kùn òbùkún fún ayé mi o. Ohun tí ọkàn mi fẹ́ ní ọkọ̀ ayé mi kó gbójútù kó tẹ̀síwájú lá. Ohun tí ọkàn mi fẹ́ kí n ṣe láyé. Ohun tí ọkàn mi fẹ́ ní kí n dọlọ́kọ kí n dọlọ́mọ. Ohun tí ọkàn mi fẹ́ ní kí n ríwé ìgbérù mi gbà. Ọmọ náà ń gbàdúrà kí lọ́kàn rẹ̀ ń fẹ́ táyé fi ń dùn ọ́. Kí lọ́kàn rẹ̀ ń fẹ́ tí ayé mú dáńtí ọ̀fẹ́ yàǹda rẹ̀ fún ọ. Ohun tí ọkàn mi fẹ́ ní kí ayé mi kó tẹ̀síwájú kí n dọlọ́mọ ní orúkọ Jésù Olúwa ṣe. Agbára ń bẹ lọ́wọ́ rẹ̀, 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 orúkọ Jésù. Agbára ń bẹ lọ́wọ́ rẹ̀. Ohun tí ọkàn mi fẹ́ ní sẹ́ ní orúkọ Jésù pé kí n di ọlọ́kọ. Ohun tí ọkàn mi fẹ́ pé kí n níṣẹ́ tó dáa orúkọ Jésù. Ohun tí ọkàn mi fẹ́ kí n níwèé gbélú. Ohun tí ọkàn mi fẹ́ kí ọ̀nà àbáyọ kó là fún mi. Ohun tí ọkàn mi fẹ́ kí n dọlọ́mọ láyé. Ó bá béèrè ohun tí ọkàn rẹ ń fẹ́. Gbogbo agbára tó fi ń da ọ lágara, gbogbo agbára tó fi ń ní ọ lára, gbogbo agbára tó fi òfẹ́ kó jọ fún ọ, gbogbo agbára tó fẹ́ kó ohun tí ọkàn rẹ fẹ́ gbà, agbára náà kó ṣègbè, agbára náà lórúkọ Jésù kó ṣègbè. Gbogbo ohun tá a ti sọ èyí tí ò fẹ́ yàǹda ohun tí ọkàn rẹ fẹ́, gbogbo ipá ènìyàn tí ò fẹ́ kó rí ohun tí ọkàn rẹ fẹ́ gbà láyé, orúkọ Jésù dáadáa bí tó wà yẹn lè brado ṣáàdàgàbọ̀ lè brado ṣètàlíà lè dìrẹ́pẹ̀ ó ṣìkẹ́tẹ̀líà. Agbára náà kó bàjẹ́. Ohun tí ọkàn mi fẹ́ ní kọ́lọ́n kó mú lé mi lọ́wọ́. Àkókò orí mi tó, àkókò ìtúsílẹ̀ mi tó, àkókò ọ̀tun mi tó, àgbà mi tó ní orúkọ Jésù. Ó dá kí ríre gbà, ó dá kí ríre kó wá fún mi ní orúkọ Jésù. Ó dá kí rí tèmi ṣe, ó yá gbàdúrà ní orúkọ Jésù. Ohun tí ọkàn mi fẹ́ ní kí n dọlọ́mọ láyé, gbàdúrà. Ohun tí ọkàn mi fẹ́ ní kí n dọlọ́kọ orúkọ Jésù dáadáa. Yàdàbà ó ṣàtàlíà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wọ́n tó bá ti ṣe fídíò yẹn ẹ ṣe ẹ̀, tá a bá ti ṣe ẹ̀ dé ohun tí ọkàn mi tèmi ń fẹ́ lé ní omi níyàn dáyé o. Ó bá jẹ́ 3 hours aṣèwà ń bí. Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ wa ń bẹ fún ara ẹ̀ nìma. Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ jókòó ni mo sì ń kàn mí.
máa pa fóònù lọ sùn nìyẹn. Orúkọ Jésù àníṣe Ọlọ́run jọ̀ọ́ ohun tí ọkàn mi fẹ́ ni pé mo fẹ́ tẹ̀síwájú láyé. Kí lọkàn rẹ fẹ́ tí ayé ò fẹ́ kó rí sẹ́? Òun rò ni ṣùgbọ́n ayé ò fẹ́ gbà. Ohun tí ọkàn mi fẹ́ ní ọdún yìí pé kí n di ọlọ́mọ kí ṣe ẹ̀mí kó gbà tó ṣe. Ohun tí ọkàn mi fẹ́ ni pé kí n ṣe rere kójú má bàa tì mí. Orúkọ kọ́rọ̀ kó yànda ohun tí ọkàn rẹ fẹ́ fún ọ. Màtálíà agbáwúrà kàtàrí ọ̀sáìdì kọ́ọ̀tà. Agbára tó ní kó máa rò ó ní rí. Ipá ènìyàn tó ní kó máa rò ó pé kó ò ní rí gbà. Ipá náà kó bàjẹ́. Ohun tí ọkàn mi fẹ́ ni pé kí n di ọlọ́mọ Ọlọ́run gbàdúrà. Yàkátàlíà sídà mi ura paul sídà kórìà sọ̀tàlíàndàlíà nìtẹ́rìkà ó sàtórìkèyà lè rà bàtò lè tẹ́lẹ̀ àìná ò bá gbàdúrà ní orúkọ Jésù àìná ò bá mú asádùá rẹ sẹ́ta ní jẹ́ bẹ́ẹ̀ rọ́tàlí ṣàtó brada orúkọ Jésù ohun tí ọkàn rẹ fẹ́ kọ́ Ọlọ́run kó yànda rẹ̀ fún ọ lọ́wọ́lọ́wọ́ báyìí kàálì sídà káwọ́lì sídà orúkọ Jésù rìkàpáwò sídà kápá orúkọ Jésù Olúwa yànda ohun tí ọkàn mi fẹ́ fún mi. Mo fẹ́ ṣe rere láyé, mo fẹ́ rí tèmi ṣe sẹ́, mo fẹ́ rí tèmi gbà ní orúkọ Jésù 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 Olúwa ṣe bàbá ẹni tá a ti sọ orí ayé rẹ̀ sórí àkìtàn. Ìdí bẹ́nu àdúrà yìí ní orúkọ Jésù àwa àndàlọ́ sóra pàórí kàtàlíà ẹ̀ńtà dada ó tó wọ́n yà ń ṣàwúrà pàó kàpọ̀ ẹ̀ńtà ti ju ògbó rẹ̀ sórí àkìtàn mi ò rí pẹ́ọ́rì sílẹ̀kọ̀ pàórí àlìyà lè sílẹ̀ káórí sílẹ̀kọ̀ tọ́rí sílẹ̀ pàórí rí pàórí pẹ́ọ́rì sílẹ̀kọ̀ tààlẹ̀ pa màlí pòròdàgà kọ́lọ́n kó wárí ní orúkọ Jésù wárí màlíàkà pàórí sílẹ̀ kàtà borúkọ Jésù ẹ̀ńtà ti ju ògbó ayé rẹ̀ sórí àkìtàn ìta ti fi dá lẹ́nu ó yá wá ẹ̀yin ogun ọ̀run ẹ wárí lónìí ẹ gbé ògo náà dìde ẹ gbé ògo yìí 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 dìde ẹ gbé ògo iṣẹ́ yìí dìde ẹ gbé ògo ìrìn àjò yìí dìde ẹ gbé ògo ọmọ yìí dìde ẹ gbé ògo ọmọ yìí dìde Olódùmarè gbé dìde gbé ògo ayé mi dìde wọn wá lọ ń gbàdúrà ògo ayé rẹ kó dìde dúró ní orúkọ Jésù ògo ayé rẹ kó dìde kó tàn ní orúkọ Jésù ògo ayé rẹ kó dìde kó débẹ̀ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa ẹ̀yin tẹ́ wà lórí showers of blessing ẹ ṣe àmín n fẹ́ mọ̀ pé ẹ̀ ń gbọ́ mi ìwọ tó wà lórí àkókò ayọ̀ mi yẹn tó wà lórí àkókò ayọ̀ mi app yẹn àkókò ayọ̀ mi gangan fúnra rẹ̀ app yẹn ẹ ká hallelujah bí tẹ́ wà yẹn mọ̀ kí mi lè gbọ́ yín ṣùgbọ́n tẹ́ bá ń gbọ́ mi ẹ kí hallelujah orúkọ Jésù dáadáa Ọlọ́run ìdí tèmi fi wárè má jẹun wá lásán o gbèrò tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tó wà ẹ̀ ń fẹ́ kó gbèrò tó fẹ́ lọ́wọ́ àkókò rẹ ti tó fún ìyanu gbèrò tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run àkókò rẹ ti tó fún ìyanu gbèrò tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run àkókò rẹ ti tó fún ìyanu gbèrò tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run àkókò rẹ ti tó fún ìyanu gbèrò tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run àkókò rẹ ti tó fún ìyanu gbèrò tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run àkókò rẹ ti tó fún ìyanu mo gbàdúrà fún ẹnìkan agbára tó fẹ́ mo fẹ́ bá ọjà lójú àlá ní orúkọ Jésù agbára náà kọ́lọ́run kó ṣẹ́ ìwọ ni kó ṣẹ́gun agbára náà ìwọ ni kó ná agbára náà mọ́lẹ̀ ní orúkọ Jésù ìwọ ni kó ṣẹ́gun agbára náà ìwọ ni kó ná agbára náà mọ́lẹ̀ lórúkọ Jésù ìyanu rẹ dé ó yá kó lọ ṣeré gbogbo yẹn tí ń bẹnu àdúrà yìí àdúrà yín gbà Ọlọ́run tẹ́ bá sọ̀rọ̀ ní kọ̀kọ̀ kó sọ fún yín ní gbangba Ọlọ́run tẹ́ gbójú sókè sí lórúkọ Jésù kó ojú yín fún àánú Ọlọ́run tẹ́ fi ọ̀rọ̀ yín lọ lórúkọ Jésù mo ní kó dá sí fún yín ojú òní tì yín agbá Ọlọ́run kó ṣe tí yín láṣẹ pé agbá Ọlọ́run kó wá tí ọrí fún ọ tí ẹ ò ní gbé tí ẹ ò ní sọnù ò ní dẹni yẹ̀yẹ́ ò ní dẹni lẹ́lẹ̀
gbogbo èèyàn tí ń gbàdúrà fún ègbèlú nínú àdúrà yìí olúwa tó nílẹ̀ àtẹ̀kùn rẹ̀ kó yànda tiẹ̀ fún ọ. ọ́fíìsà tó ń fi fáìlì ẹ̀ ṣe ẹ̀yẹ yẹn èèyàn kan ni mò ń gbàdúrà fún yẹn o. ọ́fíìsà tó mú fáìlì ẹ̀ tó ń gba sọ́tún ló ń gba sósì làyàdàwù sàtàlìà kí ọlọ́run kó wáṣẹ́ fún kó wá ra àánú gbà. èèyàn kan mò ń gbàdúrà fún yẹn. ọ́fíìsà tó ń fi fáìlì ẹ̀ ṣeré, ọ́fíìsà yìí pinnu ọkàn rẹ̀ pé òun ò ní fún ọ wáyà kàwúrà sídà kúrà páwòrì bá, ṣùgbọ́n ọlọ́run ọ̀run kó ṣì ń dì í, ọlọ́run kó gba ẹ̀tọ́ rẹ fún lọ́wọ́ rẹ̀ lọ́wọ́ ọ́fíìsà yẹn, kí ọlọ́run kó gba ẹ̀tọ́ tiẹ̀ fún kó ti mú ilé ẹ lọ́wọ́ kó tó mọ̀. ní orúkọ Jésù kó rí bẹ́ẹ̀ àṣetì ń dópin, àmúbọ̀ sọnù lórí ayé rẹ, ìrìn àjò yẹn lórúkọ Jésù kó yọrí sí rẹ, ò ní rìn lásán, ò ní sọnù sínú rẹ. àndìlẹ̀ ó ṣe àtàlíà àdúrà rẹ gbà mọ́ yọ ọmọ ẹ sí mọ́, agbọ́rọ̀ kó yọ ọmọ ẹ sí mọ́, kó mú ìwòsàn wá fún ọ, kó mú ìtúsílẹ̀ fún ọ. bẹ́ẹ̀ ni ó sì rí iṣẹ́ rẹ. gbogbo àwọn tó ti pè mọ́ ọjọ́, gbogbo àwọn tó ti kó àwọn ọjọ́ lọ́nà iṣẹ́ ẹ̀ tó láti mú ìjákulẹ̀ wá lórí iṣẹ́ yẹn, ní orúkọ Jésù kọ́lọ́run kó tú wọn ká. èèyàn ìkà tó ti pinnu ọkàn rẹ̀ pé òun ó jáṣẹ́ rẹ kulẹ̀, ní orúkọ Jésù rìgálíà ó sátárìà, olúwa tú wọn ká, olúwa dójú tì wọ́n, ní orúkọ Jésù ìyanu kó ṣẹlẹ̀. bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Kristi olúwa àti olùgbàlà wa. àmín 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 lórúkọ Jésù. hallelujah hallelujah. sọ jẹ́ ká fi sọ́kàn pé àdúrà yìí wà lédè Ìgbò ní láago 9 which is Eastern time, 9 o'clock Eastern time, 9 p.m. Eastern time, which is going to be around 2 o'clock by God's grace in the English section. The Lord will strengthen us in Jesus' name. And also, those if you have not yet aware of it yet, like in the morning I pray with those in Europe, and I pray with those in Nigeria or in Africa in the morning by God's grace. In the morning by 6 a.m. By God's grace, and the Lord will help us. And I realized that some other part are earlier, maybe around 7. I just want to do that prayer ní àkókò tẹ́ pé kò ní díẹ̀ nu ṣẹ́ lọ́wọ́. Kò ní fẹ́ ká sọ nípa àdúrà yìí ní ká sọ nípa àdúrà yẹn, ká sọ nípa àdúrà àti àdúrà yìí. Wọ́n tó bá ti share fídíò yẹn, share ẹ̀, ọ̀hún àrùn ẹ̀ lọ́wọ́. Iṣẹ́ Ọlọ́run ló ń ṣe by doing that. Gbogbo àdúrà, gbogbo ẹni tẹ́ ẹ ṣe Ọlọ́run lọ́wọ́ lórí òkè yìí, tẹ́ ẹ share fídíò, tẹ́ ẹ fi ọrẹ ránṣẹ́, tẹ́ ẹ wo kóhun láti tẹ̀síwájú, Ọlọ́run lórúkọ Jésù kó dá sí ọ̀rọ̀ yín. Ilé ayé lórúkọ Jésù lórúkọ kó dá sí ọ̀rọ̀ ayé yín. Mo gbàdúrà ilẹ̀kùn rẹ̀ ṣí fún yín lónìí. Gbogbo àtẹ́wọ́ Ọlọ́run kó farahàn lórí ayé yín gbogbo. Ó yá kẹ́ ẹ lọ ṣeré o. Ojú òní tì yín, ẹ̀gàn yín dópin lórúkọ Jésù ẹ rí gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Kristi Olúwa wa. àmín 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 lórúkọ Jésù. Hallelujah. By God's grace, that prayer will begin. Maybe I will announce to you this weekend. By God's grace, that I bless the water, and you take that water to shower yourself for 7 days. We're going to do that and pray, and I believe that the hand of the Lord will be upon you. Yeah. Thank you, Jesus. Agbára Ọlọ́run yóò bàlẹ́ ọ, ọwọ́ Ọlọ́run yóò sì wà lórí ayé ẹ̀. Ó yá lọ ṣe kó orí àánú gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí Jesus Christ Olúwa wa. àmín. You can go on our website. You can be a blessing by going to our website fcaministry.org, and also you can use Ali Taxi, the flyer, the new flyer now, just to announce to people and to create awareness for Akoko Ayomi and showers of blessing. And the Lord Jehovah God, you can put it on your phone and you text people, and the Lord Jehovah God will bless you and flourish your life with this blessing in Jesus' name. Eka suri ọ̀fẹ́, orí ọ̀fẹ́ Jésù lọ́wọ́, ìfẹ́ mú tí Ọlọ́run, ìdàpọ̀ tèmi mọ́, gbogbo ọgbẹ́, òrà àánú gbà, òṣèré, òrà àánú gbà, Jésù Kristi Olúwa wa. àmín àmín
àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Àdúrà rẹ ti gbà o. See you by 11. And also you can follow me on Koko Ayemi and showers of blessing. God bless you.